sọ̀wọ́n ẹja kí gbòkú ọdún. Ẹ kú ọdún o. Ìyábọ̀ Kristi tó sọjọ́ bí lónìí o. Àṣeyí sámọ́dún mo pọ́dún ayọ̀ lẹ́mọ̀ ṣe. Oyin ṣe tiẹ̀ nínú afárá. Àtìmájò ṣe tiẹ̀ nísàlẹ̀. Méjò láṣẹṣe tiẹ̀ nínú àpà. Ẹ ti báwọn sọdún èyí náà ẹ ṣe tẹ̀mí ìsìnkú owó sọmọta ìṣètò kú tí ṣe balẹ̀ ọ̀rọ̀. Mo pé ìgbàlẹ̀ ẹ̀yìn èlé mi, àwọlé ẹ̀yìn èlé mi, èlé lobìnrin rọ́sọ, èlé lobìnrin rẹ̀ lò lọ́jà. Lílọ bíbọ ẹ̀yìn òbíbi aráyé nínú. Ọ̀rọ̀ gbogbo tó ti ń dùn mọ́ yín nínú Ọlọ́run ọba òdíje ó pa yín lẹ́kún adùn ní ó gbẹ̀yìn ọ̀rọ̀. Wọ́n kì í bí ológun ẹrù o. Wọ́n pé orí rẹ̀ àdìgbè lábẹ́ aṣọ. Ìyábọ̀ Kristi, aya Fẹ́mi Àrógbó, ìyá Fúnmiláyọ̀ mọ̀ gbóhùn ẹnu mi. Ìyá Sámúẹ́lì mọ̀ gbọ́ bí mo ti wí. Ìlú Kánádà lẹ́wà, orí jẹ́ báwọn kéré oko délé. Aya Fẹ́mi Àrógbó, ẹni tí lẹ́rù kú jáde, ẹni tí tàrúkú wọlé láṣẹ Èdùmàrè. Ẹ ò mọ̀ bẹ́ẹ̀ ni ìran ọbẹ̀ ní bẹ́sù, àtẹ́lẹsẹ̀ á sì mọ̀ bẹ́ẹ̀ náwó. Ẹ ò ní bá wọn kú ní rèwerèwe, níjọ́ ebi ń palẹ̀, ẹ ò ní bá wọn sí nílé, níjọ́ ebi ń pọ̀nà, ẹ ò ní bá wọn rìn lọ́nà lágbára dání wáyé. Ọ̀rẹ́ ẹ̀yin Adétóun, ọ̀rẹ́ ẹ̀yin aláṣírí, láti ilẹ̀ NYSC ló rán mi débí. Ó ní mọ́ kìyìn bí ológun kẹ́kẹ́, ó ní mọ́ kìyìn bí oníwàfà ọgbọ̀n, ó ní mọ́ ṣàdúrà fún yín dáadáa. Ó láyé òní jù yín sínú kọ́lọ̀ bóbi ẹ̀kọ́ yọgàn, àgàrà yóò ní dá yín. Ẹni tẹ́jú lẹ̀ mọ́lẹ̀, aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ. Aya wọn ní Ilé Ifẹ̀ mọ́ gbóhùn ẹnu mi. Ògbóǹtarìgì oníṣòwò tó mòye ní ìlú Kánádà. Ẹ ó mọ tàtà jèrè lágbára Ọlọ́run ọba. Happy 50 years birthday, ẹ kú ọdún. Ẹ kú ọdún èyí ẹ sì kú àṣeyẹ. Àádọ́ta ló pé o, àádọ́ta ló pé. Ẹ fọ́mọ lọ́jọ́ ìbí, àádọ́ta ló pé. Ìyábọ̀ Kristi, aya Àrógbó mọ̀ gbóhùn ẹnu mi. Ó wá dínú ilé bàbá rẹ̀, mo pọ́ dínú ilé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ Kongi o, ọmọ ilẹ̀ ẹ̀kọ́ yìí nílùú Ẹ̀gbẹ́, nílùú Kongi mọ̀ gbóhùn ẹnu mi. Ilé ọmọ wọn ní Kongi, ọmọ Dánìdó, ọmọ Amúkókó mọ́dẹ, ọmọ Amúsùláràn mọ̀ gbóhùn ẹnu mi. Ọmọ Améwùrà gbẹ̀hànhàn, ọmọ ẹja ìlàsà, ọmọ ogbó níbẹ̀rù, ọmọ amúgbàgbọ́wọ́, ọmọ afọkọ̀fọ́mọ lódìdí, ọmọ wa sì wà, ọmọ owó kì í tán kó má kò dì sẹ́yìn ọgbà. Ọmọ ẹja nílàsà mọ́ gbọ́ bí mo ti wí. Aya Fẹ́mi Àrógbó, ọmọ lọ́wọ́ dínú ilé àwọn ọkọ rẹ̀. Ọmọ wọn nífẹ̀ẹ́ òye lágbo, àbó onífẹ̀ẹ́ òtólú ọmọ akápọ̀ owó rẹ̀ mọ́. Ẹrù jẹjẹ nífẹ̀ẹ́ òrè, fìlà fífún òyàfì, abẹ́ tí ajá òbó nílùú wù. Ládé mo pàdé aládìkún ni wọ́n lọ gbà fáláàfin. Ẹrù jẹjẹ nífẹ̀ẹ́ òye, àìdúró ká kí wọ́n nífẹ̀ẹ́ òtólú. Kògá kò bẹ̀rẹ̀ lákí wọ́n nífẹ̀ẹ́ òdáyé ọmọ aládó jẹ́. Téèyàn ò bá wá kí wọ́n nífẹ̀ẹ́ òtólú, ojú bí sí ni wọ́n máa fi wò ni. Mo pé ohun mẹ́ta ní màá múlé onífẹ̀ẹ́ wù mí gbé. Bíi káfárí apá kan kádápá kan sí, kíní ọ̀hún wuyì nífẹ̀ẹ́ ọkọ rẹ̀. Aṣọ funfun kíní ní, kíní ọ̀hún wuyì nífẹ̀ẹ́ ọkọ rẹ̀. Obì ipa, kíní ọ̀hún wuyì nífẹ̀ẹ́ ọkọ rẹ̀. Àbó onífẹ̀ẹ́ àbùdá ọmọ akápọ̀ owó rẹ̀ mọ́. Ẹrù jẹjẹ nífẹ̀ẹ́ òòrè. Òun ló rán mi wá o, òun ló rán mi wá. Ọ̀rẹ́ rẹ̀ Adétóun, òun ló rán mi wá síbí. Òun ló rán mi wá o, òun ló rán mi wá. Ọ̀rẹ́ rẹ̀ aláṣírí Adétóun, òun ló rán mi wá síbí.
Ẹ̀kúyèdùn o Ìyábọ̀dé Kristi ẹ kú ọdún.